inú ọ̀nà àbòsí ọmọ ànábì ádámà sẹ́lẹ̀dá rẹ̀ adúrú gbogbo ń tọ́lọ́hun ṣe fún wa yìí díẹ̀ ní tó ní amúwá ká fi jọ́sìn fún un gbogbo ẹni ọba tún wá wò pé díẹ̀ yìí náà pọ̀ fọlọ́hun wàláyà alábòsí ni o gbogbo ẹni ọlọ́run lóhun yọ̀ǹda in 24 hours kó o kírun tí ò ní gbọ́ ní wákàtí méjì tí wákàtí márùn tún dogun fún ọ alábòsí ni ọ ọlọ́run tó yọ̀ǹda fún ọ kí o máa jẹun in tó wù ọ ní halali fóṣù mọ́kànlá bọ́bá wa doṣù Ramadan ẹyọ kan ọ̀kẹ́nudu ọgbà àwẹ̀ lọ́sàn-án àwẹ̀ nìkan ìgbà wọn ni ọ̀sà wa mú ọ ìgbà wọn làárẹ̀ tí o ti ṣe ọ tẹ́lẹ̀ wá ń ṣe ọ alábòsí ni ọ ọlọ́run ó sì bí ọ olúwa fún ọ lówó owó náà pọ̀ ó ní bóun ti bù fún ọ tó pọ̀ yìí rántí àwọn tẹ́bi ń pa rántí àwọn tí yà ń jẹ mélòó lọ́lọ́ ni o mú wá tó pè ń zàká 2.5% lọ́dọ̀ àwọn àgbàlagbà wọn ní sísì nínú pọ́n sísì kan tẹ̀mọ̀tí ń jẹ́ sísì 5 kobo in 200 naira ntọ́lọ́ ni o mú wa nù èyí ò náà tún lé lára rẹ̀ èyí ò náà tún àbí 5 naira in 200 naira èyí ò náà tún lé lára ọmọ ànábì ádámà gbogbo ẹni olówó tí ó yọ zaka alábòsí ni ọ torí náà ẹ dákun bá a bá ń sọ̀rọ̀ ẹ ṣe déédéé ọ̀pọ̀lọpọ̀ èrò ń lọ déédéé tààrin òun àtọ́lọ́hun kọ́tí ẹ̀ tó kan tààrin òun àtẹ̀dá ọlọ́hun torí náà ẹ dákun jàmá mùsùlùmí ẹjẹ́ àmọ̀ pé nínú tọ́lọ́hun ó bí wá nínú ọ̀nà àbòsí nínú ọ̀nà àìṣe déédéé òun làbòsí téèyàn ń ṣe pẹ̀lú ọlọ́hun rẹ̀ o ìmọ̀ kò sin lọ́hun rárá ń sin nǹkan míì lẹ́yìn ọlọ́hun àbí ń sin lọ́hun náà kò sin bọ́lọ́hun ti fi ó sìn ìgbà tó bá wù ní ó kírun wákàtí 5 àbí kó kí ń bẹ̀ kọ́ mọ́ kí yòókù àwọn mùsùlùmí oníjìmà lásán bẹ kódà mùsùlùmí oníjọ́ ọdún nìkan bẹ inna lillahi wa inna ilayhi raji'un aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin fastaghfiruhu innahu huwal ghafurur rahim.